wọ́n ní ṣé mùsùlùmí sọ lè fẹ́ nasraniya àwọn ẹlẹ́sìn ṣọ́ọ̀ṣì àbí sọ lè fẹ́ yahudiya àwọn ẹlẹ́sìn ọjọ́ sátidé. bẹ́ẹ̀ ni Olúwa Ẹlẹ́dàá ṣe lẹ́tọ̀ọ́ ipò lè fẹ́ wọn, ọkùnrin lè fẹ́ obìnrin wọn, àmọ́ obìnrin wọn gbọ́dọ̀ fẹ́ ọkùnrin wọn. obìnrin ti wá kò gbọ́dọ̀ fẹ́ ọkùnrin wọn. obìnrin ti wá mùsùlùmí nìkan l'Olúwa gbà kó fẹ́. tọ́ ẹni tó orí tó lọ fẹ́ ọ̀jẹ̀ ni, ọmọ ọ̀jẹ̀, àwọn eléégún ó gbọ́dọ̀ fẹ́, Islam ò gbà. abọ́rẹ̀ ni ó gbọ́dọ̀ fẹ́, Islam ò gbà. àwọn olóró ni ó gbọ́dọ̀ fẹ́, Islam ò gbà. àwọn abọ̀gún ni, Islam ò gbà. èṣù làwọn ń bọ, Islam ò gbà. mùsùlùmí nìkan ló lè fẹ́. kìí ṣe mùsùlùmí bí àwọn amadíyà ó gbọ́dọ̀ fẹ́, torí wọ́n ṣe mùsùlùmí lábẹ́ òfin ṣẹ̀ríyà. ẹni tó bá ti ní irọ́ l'Al-Qur'an nípa irọ́ ni sunna nabi kìí ṣe mùsùlùmí. ó gbọ́dọ̀ fẹ́ ṣe náà lẹ́wọ̀n afọmọ́ fún tẹ́tún pàgbádá wọ̀. Islam ò gbà kọ̀gbà náà ni mùsùlùmí ẹ̀rí náà lànà fífi ní ẹni tẹ́ yọnu sẹ́sìn rẹ̀. ó lè fẹ́ tàn yín jẹ, ẹ béèrè lọ́dọ̀ àwọn tó mà á. ẹnìkan fẹ́yàwó lórí pé mùsùlùmí lòun, ó sì lọ dárùn gbọ́nrọ́ sí níjọ́ tó mà yẹn wọ́ọ̀dọ̀ rẹ̀ ló fi hàn pé òun ṣe mùsùlùmí. ẹ dákun bò láti ṣe lẹ́yìn torí de lẹ́yìn ẹ wádìí ṣé mùsùlùmí ni àbí ẹ ṣe mùsùlùmí. kìí ṣe kókó àlọ́ ọmọ abẹ́nìkan bá ń ṣe ìyàwó ṣé ọ̀dà àbí òní dá, só mọ̀ bí ọ̀dà àbí òní dá. ìyàwó fò ta lọ́ba yín wo tí ń jọ́ tẹ́yìn ó fi lọ́ọ́lé ọkọ. àwọn ẹni tí wọ́n jẹ́ kí wọ́n ń da eérú ẹni tí ò ríran ríra rẹ̀ jákèjá fi kó 45 kò ní mọ̀ pé gbóhùn létí. wọ́n tó ọmọ tí ó ṣẹlẹ̀ lọ́dún mẹ́wàá tí ń bọ̀ ọ̀ àmọ̀ pé ń gbọ́ létí láàrin ìṣẹ́jú àyá. Olúwa nìkan ló mọ ohun tó pamọ́. ẹ lè ṣe istikhara. kí ni istikhara? ẹ ṣe sọ̀láàtì rákà méjì. àdúrà tẹ́ ẹ ṣe ó wà nù Hisnul Muslim tá a túmọ̀ sí Yorùbá. ẹ bẹ̀ Allah pẹ̀lú àdúrà wọn. ẹ wàá débi tẹ́ ti sọ ìwọ Allah tó bá yẹ pé fífẹ́ tí lágbájá ló ń fẹ́ fi ọmọ mi oore ní bá ń bẹ́ẹ̀ láyé àti lọ́run jọ bọ́ sí. kó o fi wá lọ́kàn balẹ̀ lórí ẹ̀. tó bá yẹ pé aburú ní bá ń bẹ́ẹ̀ fi má fi wá lọ́kàn balẹ̀ lórí ẹ̀ jẹ́ kó ọmọ wọ́ọ́rọ́ kọ́re kó nà orí ìyàwó tiẹ̀. ẹ sì rí tọkàn yín bá balẹ̀ pé ká ẹ ṣe tí ó bá balẹ̀ èmi ò fara mọ́ kọ́ ọmọ ọwọ́ kọ tiẹ̀ lọ síwájú eléyìí ò jẹ́ báwọn. ìgbà tí Islam wá gbà kó lè fẹ́ Grace, Dorcas, Mariani kò sọ wípé kó fẹ́ wọn lọ́lá ju kó fẹ́ mùsùlùmí lọ o kò sọ bẹ́ẹ̀ o àmọ́ tó bá wù ọ́ o lè fẹ́. kí ló fà á tí Islam sì fi gbà? Islam ń wò wípé àwa la láǹfààní tó bá fẹ́ torí tó bá bímọ Islam làwọn ọmọ òsè aburú ma lórí ìyá ó bímọ méje àwọn náà jẹ́ mùsùlùmí àlékún àbá àlékún àmọ́ wọ́n ti mọ̀ pé obìnrin ọgbà stẹ́rìn mọ́ lọ́wọ́ àkọ́kọ́ òní rọ́mọ kankan mú àwọn náà dára sọ́ọ̀tì ìyàwó gan tún lè fà wọn náà tí wọn náà tún di pé wọn náà jọ ìjọ akọrin tí wọn fi Islam lẹ̀ dákun jókòó rẹ̀ jẹ́ kò síbi tí Islam ti fún kó fẹ́ Grace lọ́lá lórí kó fẹ́ mùsùlùmá àmọ́ Olúwa ló ń gbà tó bá wù ọ́ fẹ́ àmọ́ kìí ṣe nítorí pé wọ́n dàbí mùsùlùmí dèpòdèpò pa pé wọ́n ju mùsùlùmí lọ afanaj'alul muslimina kal mujrimin mùsùlùmí ó dàbí ọ̀daràn gbogbo ẹni tí èsè mùsùlùmí ọ̀daràn lÓlúwa pè wọ́n àmọ́ Olúwa gbà pé o lè fẹ́ wọn tó bá wù ọ́ fẹ́ tó bá wọn fẹ́ wọn wọ́n máa fi dáadáa ẹ̀sìn Islam hàn sọ wọn pé wọ́n lọ fẹ́ wàhálà wọ́n máa lọ sọ́ọ̀tì wọ́n máa lọ mọ́sálásí bí tí wọ́n ti ṣe tahajjud òun náà jí jẹsẹ̀ mọ́lẹ̀ lóru nínú ilé tá ń pè wàhálà ìwọ náà ni so ni wọ́n sọ pé nínú ilé tèmi nínú ilé tiẹ̀ ìwọ náà lọ fẹ́ náà Allah ò sì sọ pé májẹ̀mú tó fi fẹ́ ni kó di mùsùlùmá rárá yóò máa bẹ pẹ̀lú ẹ̀sìn rẹ̀ tí ń ṣe tó bá rí dáadáa ẹ̀sìn Islam ó lè di mùsùlùmí ọ̀pọ̀lọpọ̀ nù èké ni wọ́n tó bá di mùsùlùmí náà kò sí tàbí ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nù ọ̀kọ́dà ẹni tó tún rán lọ Mẹ́kà wà torí tọkọ kú tó tún fò gànà tó padà síbi títí ń bọ̀ a'udhu billah.